Ibaloni balelobo ni jueme akanya la agba ida. Akanya de o mojubo Olódùmarè bí mo ti jí láyọ̀. Olúwa jẹ́ irinṣẹ́ rẹ̀ gbà. Kájọ wọlé mi, kájọ filé mi ṣe gbé o. Àtọmọdé, àtàgbà mọ́gbà máa ń kọ́lé pọ̀ lọ́dọ̀ mi. Kẹrin tó yẹ lágbára fi kó etí ẹ̀dá fọ́dọ̀. Akanya rẹ̀ o, ẹ pọ́n mi lé. Ẹyẹ mi sí kí n sọ̀rọ̀ kí n rẹ́rìn ọjà jẹ́. Ojúmọ́ rẹ ni o, mo fojúmọ́ rẹ ni. Ilẹ̀ tó mọ́ mi rẹ ni o, ojúmọ́ rẹ ni. Kánítà ní pè mí o, Akànnítà ní pè mí sólówó ni àbọ̀bọ̀ lọ́ àbújọyè. Ẹjẹ́ mọ̀ lẹ́sẹ̀ kan. Ọlọ́wọ́ nìyàn kọ̀ọ̀kan já, akànnígbẹ́ra nílẹ̀ o, dìde. Ilé ọmọ àbálẹ̀ ní ọlọ́ọ̀lẹ́ àwọn máa jọrọ sùn. Akànní àdẹ́rùn ìdìbò nípa ọlọ́sí Olódùmarè. Akànnígbẹ́pẹ́ ayọ̀ ìpè ayọ̀ lọ́kọ̀ọ̀kan gbé. Ìpè ayọ̀ ni ojú jẹ́ o. Ìpè ayọ̀ ni òjò jẹ́ o Olódùmarè. Ìpè ayọ̀ ni òjò jẹ́ o. Ìpè ayọ̀ ni òjò jẹ́ o. Ìpè ayọ̀.